ire ni Ifá wí o, Ifá lòun ṣùbí, Ifá lọ́rọ̀ rẹ̀ lòun wá sọ. Níbi tí a ti gbé rí òdì lọ́tùn, ìwòrì lósì, eléyìí ìtàpọ̀pọ̀ tó jẹ́ ìdí ìwòrì. Ifá ní ẹbọ ni kárú, Ifá ní ẹni tó dá ìdí ìwòrì, Ifá ní kó rúbọ láìkú rẹ̀, Ifá lòun ní kó máa bọ̀ dáadáa, Ifá ní òun ní kó dìmú kó jẹ́ ládìmọ̀ ìdáadáa. Ifá ní òun ní jẹ́ kí kú pa ni, òun ní jẹ́ kí àrùn ṣe ni, òun ní jẹ́ kí nǹkan kan burúkú láburú ṣe onítọ̀hún. Ifá ní kẹ́ni náà ní eku, Ifá ní kẹ́ni náà ní ẹja, Ifá ní kẹ́ni náà ní lẹ́yẹ, Ifá ní kẹ́ni náà ní lẹ́ran kó fi máa bọ òun. Ifá lòun á ṣègbè lẹ́yìn onítọ̀hún, òun ní jẹ́ kí kú pa ẹni. Níbi tí Ifá sọ pé ìdín gbágbá, ìwòrì gbágbá, adìkàlà kòkò gbágbá lọ́rùn aládodo, aládodo òwò adìkàlà òsọ̀kalẹ̀. Adífá fún Púpáyẹmí aya Àgbọnmìrègún. Púpáyẹmí òun ló ń sùn sùkùsùn, òun ló ń sorun kórun, òun ló ń làlákàlà. Ó wá pọkọ rẹ̀, ó ní àlá tóun láàyè kò jọra wọn, òun làlákàlà. Ọkọ rẹ̀ ké pe àwọn babaláwo dífá. Ibẹ̀ ló ti rí òdì lọ́tùn, ìwòrì lósì. Ifá lòun ní kán bọ, kí wọ́n ṣètùtù, wọ́n bọ fá wọ́n ṣètùtù. Ọjọ́ nìyí kò pa Púpáyẹmí aya Àgbọnmìrègún. Ó wá ń jó, ó ń yọ̀, ó ń yin awo yin Ifá, Ifá yin Olódùmarè ọba. Ifá ní ìdí gbágbá, ìwòrì gbágbá, adìkàlà kòkò gbágbá lẹ́yìn aládodo, aládodo òwò adìkàlà òsọ̀kalẹ̀. Adífá fún Púpáyẹmí aya Àgbọnmìrègún tí wọ́n ní kó rúbọ láì ní kó ara rẹ̀. Ifá ló dè kí eku, ó dè rìwọ́ ọ̀fẹ́, èrìgà ló ní fi Púpáyẹmí aya rẹ̀ fún kú pa, òun kú méjì àdìmúlẹ̀. Ifá ò ní jẹ́ ká kú léwe, àní ṣánkú, ikú ò ní pa wá, àní rí dààmú, inú wa ó dùn, ayọ̀ wa ó kù. Ẹ̀la ìbọn rú, ẹ̀la ìbọn yìí, ẹ̀la ìbọn ṣíṣe.